ẹ̀bá ń kálayọ̀ ní òwe, ẹ̀bá ń kálayọ̀ ní òwà. Ọmọ Alẹ́jà tí ń ṣọjọ́ ìbí ẹ̀bá ń kálayọ̀ ní. Ayọ̀ ní mú jójó jàre, mú jójó nítorí pé ó tún lé lọ́dún. Mú jójó nítorí pé ọdún ṣojú ẹ̀mí ẹ̀. Mú jójó. Ọ̀pẹ́lẹ́ngẹ́ ló ń ṣọjọ́ ìbí lónìí. Òrèǹté Akérèfínú ṣọgbọ́n ló ń ṣayẹyẹ orí kádún lókè èèpẹ̀. Ìdáyàtì ọmọ ìdùnnú, happy birthday to you. Ayọ̀mídé Àlàó Ràbí ò ní fọdún èyí ṣòpin fún ọ lókè èèpẹ̀. Ayọ̀ní wọ́n bí ọ̀rẹ́ o tún tára rẹ bí lọ́nà àrà. O ní kánjú kú kíkú má pa ọ́ ní kékeré, àní káìsàn ó má ṣe ọ́ Ìdáyàtì. Olúwa dúpẹ́ o, yá rọ́bì adúpẹ́ pé ó kún, torí a ò gbáyọ̀mídé dìgbàdìgbà relé ìwòsàn. Ayé ò bá wa tọpasẹ̀ Ìdáyàtì dé mọ́ṣúárì, ògo ni fún Wáídù lókè. Ọpẹ́ ribiribi fọ́ba adániwáyé, torí bójú ẹni bá rọ́dún ká sọpẹ́ ló tọ́. Ọmọ Alẹ́jà lọ́bẹ̀ bí ó bá lẹ́gbẹ̀rún ahọ́n lọ́jọ́ òní kò tó láti yin sáàtì tó dá ọ sí lókè èèpẹ̀. Èdùmàrè ò ṣe ọ́ lálárùn ọpọlọ, bí ó ti ń mí sókè sódò ọpẹ́ ló yẹ ọ́. Ó wẹ̀wù sọ́rùn, aṣọ tún ṣe rẹ́gí lọ́rùn rẹ̀. Òwú yá rọ́bì ló ṣe ọ́ bẹ́ẹ̀ ọmọ Làwálì. Bí ó ti wá aṣọdún èyí àṣeyìí ṣàmọ̀ ọdún ọmọ ìdùnnú. Ìyá àti bàbá rẹ ní kí n máa kí ọ, wọ́n ní o ò ní fọdún èyí dágbére fáyé. Ẹ̀gbọ́n rẹ àtàwọn àbúrò rẹ ní àwọn ò ní fi ọ́ ṣàwátì láàrin àwọn. Ìdáyàtì Ayọ̀mídé ọmọ Alẹ́jà lọ́bẹ̀, jẹ́ kí n bá ọ dénú ilé bàbá tó bí ọ. Ẹ̀yin lọ́mọ Alẹ́jà lọ́bẹ̀, ọmọ gbẹlẹ bí ọtí, ọmọ ọba òǹdùnmóyè, ọmọ ènùbó òṣìbàkà jẹ́, tapẹ́ ń yapẹ́ lẹ́nu, tọ̀dẹ̀dẹ̀ ń jọ̀dẹ̀dẹ̀ níyà. Ọmọ àwọ̀dọ́ eléwulekò, ọmọ onígi náà réfere, òlékà lóṣù màrì. Àbílẹ̀ túmọ̀ lára bí ẹ̀bùra, abọ̀dẹ̀dẹ̀ gbọ́mọ tílẹ̀ láì tẹ̀ ẹ́ ní, gbogbo ilé yín ló ń dán bí kóró ìṣin. Ọmọ ẹlẹ́làájù, ọmọ ojúrò ń gbé, ọmọ ọ̀gán mọ́lẹ́jù, ọmọ apamọ́ríṣẹ́gbó, ọmọ ahéré bàbá olóko, òpógiri níjù. Ilé ìyá ọmọ ní Mọ̀dínà ọmọ. Ìlọrin Àfọ̀njá yá o, Ìlọrin Àfọ̀njá ẹnu dùndú yọ. Akéwúgbẹ̀rú aṣàdúrà gbọrẹ, ajífi kálámù dáwọn lẹ́kùn àríṣe kan tádígbọ́n. Wọn èélù lágbàjì kéwú ni wọ́n ń ké, ọmọ wérí o tó wọ́rùn, ọmọ alúbẹ̀ǹbẹ̀ relé àná tó ń ti kàkàkì. Ẹ ò léegun bẹ́ẹ̀ ẹ ò lóró, ṣe bí tètè jí kí o jí mi kírun lóró ilé yeye tó bí ọ. Ìlọrin Àfọ̀njá gbèrè Álímì. Ìdáyàtì Ayọ̀mídé tí o bá ń gbóhùn lẹ́nu mi, ẹ̀gbọ́n rẹ àtàwọn àbúrò rẹ pẹ̀lú Àìná Aláyọ̀ Destiny Extra Beauty Salon. Àwọn lọ́ní kí n máa kí ọkọ ayọ̀rí kádùn èní, wọ́n ní o ò ní fọdún èyí ṣòpin. Tí wọ́n bá ń béèrè wípé ta ló ti ń kọrin ewì látẹ̀ẹ̀kan, Rasheed Ọbáṣọlá jẹ́jẹ́ láyé lèmi ń jẹ́, Làwálì ni bàbá tó bí mi lọ́mọ.